ikuse lagbara to ko solo ko to le ri ti ikuse o ikuse lagbara to oro olohun lo nbere ni awon ni won we ni olohun ko nbere lowo yin wa nabi so fun a agayira da na ba e la ba Oba ti sise ti ore ti o si nire lai lai iru mi wa nbe ni Oba nle yin na le wa lo ni se mi Odohun le tun gba mi gbo ma Mani Odohun mi wa ni o wa la ya ni la la ya ni la la ya ni la la ya Mani Ikanni TV Afrikana a wa nibi ijade laye eto isinku eni ti se alaga ijoba ibile onidagbasoke Ibadan South East LCDA eleyi ti won jade laye ni oni ti isopopo sese isinku won si nlo lowo loni jimo iku ti o pa mu ni o ko ni gbagbo o shocking on it because ati erunun pa iku rara emi pelu won ti soro ni je ta won pe mi ni je ta ta de soro oro won clear ko won ti e won because mo gbo pon kon se pon sick ara won se jade lana yen gan I was shocked ngba ti mo gbo ni role ana pe mama ti sun well awaye ko si ohun ti a mo na ni pe ki olorun je ki ko ba wa ni dada Oh no, ni on to bawa mama. Mama gbegbe aye rere. Gbogbo awon eyan to tin wa sibi lataro. E won tin testify si igbaye ti won gbe. Ninu eyi temi na mo. Tori ajo rinrin ajo gidi gidi. Nigbati won ti wa na oselu kemi to wa, mama ni won je fun mi. Mama to ma nduro ti omo. Whether no oselu ni tabi ladugo papa. Inu mi dun pe we igba ti Olorun so po to yi o ka orisirisi ise ire mo won lowo ajo wa ni mapo ni igba kan na lojo so wa yin awon ni chairperson LCDA igba te mi je chairman for the South government won se dada popo fun awon eniyan a de dupe won Olorun pe igba ti Olorun so pe asiko to yi a o gbo buburu kan nipa won adura ti mo gba na ni pe
Olorun ba mi te won se be fe rere ah in to sele dun wa jojo because ah ro wi pe iru nkan ba ma sele lakoko yi mama wa Alhaja Kehinde Ajoke Eboda mama albarika ni mama tun koyan mo ladada ni gbogbo awon bo papata atebi won afasiko iki won won ku akwara fera kwara wa odun ajina sira wa abiamo ni mama mama tin ko akakiri ti pe igba ta de tun je super won se takutaku lori wa lati je pe ki nkan ma lo dada